nígbà tàbẹ́lẹ́sẹ̀ àwọn àgbààgbà tó wà nílẹ̀ òṣèlú ayé o lórí wa ṣe o ojú òní tí wà. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ wọ́n ní gbẹ́nàgbẹ́nà làwọn olùkọ̀wé àwọn òmùràn àwọn oníṣẹ́nà àwọn onígbẹ́nàgbẹ́nà. Mo láti dúpẹ́ lọ́wọ́ alàgbà tó gbé ilé ìjáde wọ́n ṣe iṣẹ́ takuntakun. Tí ẹ bá ṣàkíyèsí ní olóògbé tí bá ní òun òun nígbà yẹn ni pé ó ṣe wà nínú ìwé ó ṣe fi jáde. Ìlú ẹ̀wọ̀n náà ló wà lọ́wọ́ àwọn tó ti wà tó wò ó. Ṣé ló tí Mary ṣe èmi ò mọ̀ wípé èmi náà mọ̀ wípé tèmi n ò mọ̀ wípé àwùjọ Yorùbá á bára wa ibi tí a wà lẹ́yìn. Ó fẹ́ pé èké ti dáyé ọjọ́ tó fẹ́. Ọ̀dàlẹ̀ ti dáyé ọ̀nà yìí. Obìnrin tó ṣe takuntakun gbàgbé tára yóò pariwo. Ọkùnrin tó tẹ̀ lókù gbàdúrà yìí pé ìran Yorùbá àbọ̀. Ohun tí mo lè ṣe nígbà náà, òun ni àwọn obìnrin ń jàǹfà ní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ nílẹ̀ wa. Tẹ́ bá sì dé ilẹ̀ Ìgbò ní àwọn ìlú ilẹ̀ Ìgbò, ó sì ń fáwọn orí ìyàwó tí ọkọ ẹ̀ kú, ó sì ṣe àwọn ètùtù ẹ̀. Ṣùgbọ́n wọ́n lè ló yà kátàkátà ní ẹ̀gbẹ́ Ìgbò. Irú ìwọ̀n tí wọ́n ní ó jà kátàkátà dédé pé ó yí àṣàbùrú náà ó yí padà. Ìgbèrò ọkùnrin lórí obìnrin wọ́n lè yí padà. Gbogbo àdúrà ìlú lórí ẹ̀sìn alálẹ̀ lójú àwọn bàbá wa, àwọn èèyàn gbogbo àwọn ọkùnrin àti obìnrin àwùjọ Yorùbá yóò lálàáfíà wọn. Ó fi ìgbàgbọ́ wípé gbogbo àwọn tó kópa sára sí ọ obìnrin tó ṣe ìyá àmọ́rin olóògbé àbíyamọ́rin ó wù mí kí n tiẹ̀ mọ́ tó bá wà ní kò tí ì dé. Bákan náà mọ́rin mi n ò tí ì wo ibi tó pa tó bá ọ̀gbọ́n ibi tó pa ìpínlẹ̀ ọ̀gbìyànjú oṣooṣù ọkùnrin ló máa ń ràn lọ́wọ́. Àwọn tó gbé sinimá ìjáde mo gbàdúrà wípé ẹ̀mí gbogbo àwọn náà gùn ẹ̀mí Aláàfin ogún ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ọlọ́run ó gbé náà lọ́wọ́ dìde fún wa, ìyàwó ní jẹ́wọ́ o. Fún ìwọ̀nba tí a wò wọ́n sinimá rẹ̀ lórí gbogbo wa náà lọ́ra rí bó ṣe rí ó sì kọ́ alẹ́ pọ̀. Ẹ̀kọ́ tó kọ́ wa náà ní wípé ká máa gbàdúrà fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n rán ẹni rere sí wa káwọn tí wọ́n ṣẹ̀ wá bẹ̀ kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún àwọn ìyà díẹ̀ tí ń jẹ wá. Sẹ́ni ìbá ti ń lọ ilẹ̀ Yorùbá mú ogun agbésùnmọ̀mí ilẹ̀ Yorùbá, ogun Fúlàní ilẹ̀ Yorùbá, Boko Haram ilẹ̀ Yorùbá tí ọjọ́ ti rí méjì ọjọ́ra wọn. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ òǹkọ sinimá yìí. Ọpọlọ ní òní bàjẹ́, iwájúwájú lọ ní orí lọ, iwájú lẹ́yìn máa lọ. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kóra jọ láti fi sẹ́yìn òǹkọ̀wé. Gẹ́gẹ́ bí sẹ́yìn kan sọ lẹ́ẹ̀kan pé bí ọ̀gá bí kí ló wò ó wò tó nǹkan ọ̀gá kọ kí làwọn tí wọ́n ti ṣeré òṣèré. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣeré yìí, ìmọ̀ràn níjọba wọ́n tún lè ṣe ìtọ́jú báyìí lọ. Àdúrà wa sí ilẹ̀ Yorùbá gbogbo wa lọ́kàn báyìí, ọkàn bá ọkàn dòye ọkàn ọkùnrin ọkàn obìnrin. Káàdìdì gbogbo tí ìrànlọ́wọ́ rẹ bá wà sí fáyé lárí. Àwọn tí wọ́n kó àjọ lónìí ibi agbára wọn lè ní wọ́n ṣe yìí.
tí a tó jọ ẹ̀yà àánú òfìfú wa náà fún nígbàjẹ́ o ilẹ̀ Yorùbá yóò túbà yóò túṣẹ́ o.